Olorun ma je keyan firun dudu sise ko tun ma wa firun funfun ko tun ma wa fi lagun kaakiri iwa bi amo aye ni mo fe ko ba mi sami adura iko de gbe to adura yi mi ashiri ti mo fe so fun yin le ni wi pe ti eyan o ba toju omo o ma pada sunkun leyin wa ola ni o o ma pada sunkun leyin wa ola ni o eyin abi amo aye e lo mo ashiri irawo awon omo yin awon omo yin lojo ola yin o eyin abi amo aye e lo mo nkan to ro mo irawo awon omo yin e lo mo nkan to lodi si irawo awon omo yin nitori ojo ola yin e wo gbogbo mo le goke mo le so Tobaya ara ma beri awon omo yin awon ni ojo ola yin o se wo ti mo asiri rawo omo ti e se wo ti mo nkan to ba irawo omo re mu so ti mo nkan to lodi si irawo omo re wo owo yato si owo olala yato si olala o ipo yato si ipo je nso fun e loni ola yato si ola manager yato si manager wo nkan ti security manager to ba le fu odindi odun mewa ti ko ri mu general manager mi ma mu in 3 months pere oya so fun mi se wo mu asiri rawo omo re so mo nkan to ba omo re mu so mo nkan ti ko ba iwo omo re mu e wo iwa bi amo to to pe omo re